iṣẹ́ tí mo mú lọ́wọ́ iṣẹ́ gidi ni àpapọ̀ ẹyin ìbílẹ̀ àpapọ̀ tẹ́yẹ díẹ̀ bá ti yé tó ti sábà nígbà tó ti sábà tán tó bá lórí ọ̀fẹ́ àti pa àwọn ọmọ kan kúrò ń bẹ̀ tó bá ku ẹyin kan bẹ̀ òun ni mẹ́ta ẹyin ìbílẹ̀ wọ́n ń tà lọ́jà wọ́n tó bá wọn pọ̀ lẹ́dìyẹ lé lọ béèrè pé àpapọ̀ ẹyin kò sí nǹkan fi ń ṣe tó bá ti yé tán òfò náà fi ń ṣe ìdíwá ni tẹ́ ẹ fi màṣírí iṣẹ́ ibẹ̀ ní pé ìwọ lọ wò ó tẹ́lẹ̀ bá ti pa ẹyin tó bá ti pakú yìí odidi ẹyin kan odidi ẹdìyẹ kan ló wà nínú ẹyin àti ṣe mọ́bẹ̀ bẹ́ẹ̀ náà ni dúkìá rẹ̀ àti ṣe mọ́ àti káàpù rẹ̀ kó lọ́wọ́ ọ̀tá rẹ̀ kó lọ́wọ́ olè rẹ̀ iṣẹ́ tẹ̀yìn tẹ̀rí iṣẹ́ protection gidi ni ó wà lè jẹ́ irú àbá wọlé báyìí àbí ẹnu fẹ́ǹsì rẹ nínú géètì rẹ àbí ẹnu pálọ̀ rẹ tó mọ̀ kíbi tó máa ń gbà wọ́n lójú nìyẹn ẹ̀wọ́n lè ṣe ti kitchen àti ti pálọ̀ náà mọ̀ ilé tó máa lẹ táìsì ẹ̀mọ kò lè ṣe wú mọ́ pé ẹ̀rẹ̀ fẹ́ wé stẹ́ẹ̀sì òun ló fi sọ pé mo fi dárúkọ fẹ́ǹsì jù ẹ wá bá mi tó àpapọ̀ ẹyin ìbílẹ̀ ẹ tó báyìí lóòrò báyìí wọn ní ẹ wà gbẹ́lẹ̀ náà ẹ dìgì lẹ́lẹ̀ kó tó pé ṣe kiri ẹ bò mọ́lẹ̀ lẹ̀ ẹ wá ṣàdúrà sí ẹ dojú bo bẹ̀ ẹ kúnlẹ̀ tí ẹ wá sọ pé ẹrù mi kì í ṣe ẹrù olè dúkìá mi kì í ṣe ẹrù olè olè lọ́sàn-án olè lálẹ́ olè lóru olè láàjì olè láàrùn tó ló fẹ́ wá jà mí lólè kó má mọ̀nà lé mi ó wà ní òkùnkùn alájà àdúrà mi gbà náà ni oyin lọ́tún tùràkì àyè pẹ̀lú ìdẹ̀rẹ̀ ló sọ pé ẹrù mi ẹrù títí ẹ kò ní dẹrù olè wọn la kún bàbá lọ́nà iṣẹ́ tó ti fárọ̀ ṣe tó ti fòṣẹ́ ṣe tó ti falẹ̀ ṣe lójijì kò ní dé títẹ̀lẹ̀ lẹ́ni iná ò ní bọ́ sínú ilé rẹ iṣẹ́ tẹ́sí tí mo rí tẹ́sí tí mo fi síta yìí protection gidi ni fún ilé dáàbòbò fún ilé fọ́fíìsì fún gbogbo kíbi ní agbègbè tó fẹ́ fi sí ilé ìtajà rẹ kò sí tó fi sí tí ò dúró dáadáa pàtí ìṣèpín nǹkan tó fi bá tiẹ̀ jẹ́ kí lájó papọ̀ mọ́ èyí tẹ́sí pé tún lè lò kan lójú ṣé kan lójú nílé àṣírí ni bá mi ṣe kọ́ dánwò kọ́ fún ilé láàbò kọ́ fún ọmọ kọ́mẹ̀tì sí mi bàbá jẹ́ àdúrà mẹ́ta ẹ̀ ṣe ọlọ́run lòyún ọlọ́run gbé yín wá pẹ̀lú ohun tó lọ́n bá kò ní burú fún kò ní burú fẹ́mi ẹ máa láìpẹ́ mọ̀ ṣiṣẹ́ ẹ̀rọ kọ́mẹ̀tì inú mi máa ń dùn sí yín o pẹ̀lú ohun tó lọ́n bá ẹrù mi ẹrù títí ẹ kò ní dẹrù olè ọlá bísí mi léhìn láàbì kọ́ra